òkèèrè láti fúnra sí àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o ìfi gbọ́gbọ́dọ̀ máa gómìn lájú òkèèrè láti fúnra sí àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o. ayé kan wà ní ó mà lé o ènìyàn bú ènìyàn dá nínú gbogbo fálàmìlá ènìyàn ló burú jù àwọn àbàtú ń ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o àwọn àbàtú ń ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o àwọn àbàtú ń ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o ìfi gbọ́gbọ́dọ̀ máa gómìn lájú òkèèrè láti fúnra sí àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o. ènìyàn ní kọ́tà ní lójú ìmọ̀lẹ̀ pàtà sẹ́nu ènìyàn ní kọ́tù ní lẹ́yìn ìmọ̀lẹ̀ fẹ̀bí sọ́wọ́ ojú ogun ayé jẹ́ àfikọ́ lọ́rùn máa ṣọ́ni àràbà tún ra mú torí pé ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o. àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o ìfi gbọ́gbọ́dọ̀ máa gómìn lájú òkèèrè láti fúnra sí àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o. àwọn ọlọ́kàn pa ènìyàn burú ọmọ ẹgbẹ́ àdánù ní yorùbá tó dára jẹ́ ṣé ènìyàn pé ìgbà ògùn lọ́kọ̀ ènìyàn ló sọ gbàgbà dúró àràbà tún ra mú torí pé ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o ṣé ènìyàn. àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o ìfi gbọ́gbọ́dọ̀ máa gómìn lájú òkèèrè láti fúnra sí àràbà tún ra mú ọ̀dọ̀ ń gbàrẹ̀rẹ̀ o. àwọn ayé kan lè lọ́jà wọ́n tún kò lókun rọ́nu tí a ti ráyé oníròyìn kò dá wọ́n fi dúdú sí i wọ́n kì í fẹ́ funfun jáde àràbà tún ra mú alẹ́ ìṣeéṣe kó jẹ́ pé alẹ́ ìkẹyìn pẹ̀lú mi ní ilé ìjọsìn yìí nítorí tí láti òkè wá àgbé mi lọ sí ìlú mi ní Fàṣàdé àtẹwọ́. ǹjẹ́ gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fún yín wípé àwọn ènìyàn rere ìjọ yìí ni àwọn tó ń fi gbogbo nǹkan tí wọ́n ní wọ́n fi ń ran iṣẹ́ Olúwa lọ́wọ́. mo lè fẹ́ tún dá yín lójú àbí kí n sọ wípé mo fẹ́ mú wá sí etí yín wípé a ti fún wa ní olùṣọ́ àgùntàn míì. nígbà tí ó bá yá a ó máa pè wọ́n jáde láti yọjú sí yín. ní báyìí mo fẹ́ pe àwọn bàbá wa kan àwọn ènìyàn pàtàkì àwọn ènìyàn rere àwọn ènìyàn Ọlọ́run tọkàntọkàn nítorí tí kí ni gbogbo ọ̀nà ló ti ràn wá lọ́wọ́ nílé ìjọsìn yìí tòwótòwó tọ̀látọ̀lá àwọn ènìyàn wọ̀nyí gbajúmọ̀. ní báyìí màá máa pè wọ́n jáde lẹ́yọ kọ̀ọ̀kan. mo fẹ́ kí ẹ bá mi fi àtẹ́wọ́ kí ẹ bá mi fi gbé bàbá wa alàgbà Àríkúyẹrí dìde. bẹ́ẹ̀ni dáná wọ́n jáde nísìnyí. ẹ bá ń kálẹ̀ lú. nígbà yìí tún ní àwọn bàbá àgbà kan tí àwọn náà ṣe pàtàkì sí wa nílé ìjọsìn yìí. ǹjẹ́ ẹ̀yin mọ àwọn tó ra ìlù tí a lò last? ẹ ò mọ̀ ọ̀dà. ní báyìí a máa pe alàgbà bàbá àgbà ògbóǹtagìrì tí a mọ̀ sí Òrìṣàgbàmílà. àwọn wọ̀nyí ni ò jẹ́ kí ojú ti tì wá láwùjọ owó ń wọlé gbogbo nǹkan dẹ̀ ń lọ létòlétò. ní báyìí a ó pe alàgbà Solomon Ìgbẹ̀yìnlódù ajínrere àti olùṣọ́ àgùntàn
tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá síbí láti fàwọn lé àwọn àgbà lọ́wọ́. Ẹ bá ń ká hallelujah. Hallelujah. tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo kí gbogbo èèyàn ọmọ wa ẹ kú àtìlẹ́yìn bẹ́ẹ̀ ṣe tẹ́wọ́ gba àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ń gbé wá bí Ọlọ́run ó tẹ́wọ́ gba èyí. èyí lè dá mi lójú pé lóòótọ́ ni Yorùbá ní àìsọ̀rẹ́ èrò káyọ̀ èrò relé ẹ̀bọ́dọ̀la ó ti tọ́sẹ̀ mélòó kan táwa ti gbọ́ pé òun ń lọ Fáṣadé òun ò bá wa sọ kò fún wa la torí pé ẹ̀gún ti yí wọnú ẹran ẹ ṣe pé ààrẹ báyìí ni ẹ ti bí ni pupa tó pupa lé yàtọ̀ sọmọ baálẹ̀ sóti ìwà rẹ̀ sì tẹ́ ọlọ́run òkúkú rí yẹn fi gbogbo àjọ ń jó àjọ ń yọ̀ náà ni ṣùgbọ́n lílọ tá a gbọ́ pọ́ fẹ́ lọ dùn wá gbogbo wà rẹ̀ ìjọsù mẹ́fà lọ ẹ rí i pé ìwà ẹ̀dá ni tó Fáṣadé ò jìnnà o mọ́ gbàgbé wa ẹyẹ ifo kó forí sọgi òbí tí Olúwa bá ní kí wọ́n gbé ọ lọ ọmọ gbà yìí ni ìṣòwò kí káàbọ̀ o alàgbà Solomon tó tẹ̀lé wọn ní ajínrere Benjamin ṣe bó ṣe jẹ́ aláti ṣe ó máa ti ṣe ara rẹ débi ó ṣẹlẹ̀ yìí ló fi ń bá ti ṣe rẹ lọ sí ọmọ àlè wọn bá ti ṣe ìṣèlérí kí ló kọ nílẹ̀ kan sí. Solomon ìgbẹ̀yìnlójú àbígbẹ̀yìn kójú ìgbẹ̀yìn wa ò ní bàjẹ́ ẹ káàbọ̀ sílẹ̀ yìí àsìkò tó dé yìí ò ní kó bànújẹ́ wá bá wa iṣẹ́ ńlá làwọn wòlíì àkọ́kọ́ ṣe táwa ti pàṣẹ wọn dé yìí àwa la fún wọn lẹ̀tẹ̀ ẹ̀kọ́ bí wọ́n ṣe ń tẹ̀ là ń tọ̀ oúnjẹ alẹ́ Olúwa bá sì dé àwa àwọn olùsàsábẹ̀ náà la jọ ń jẹ ìjọ ọgbọ́n tó dídé tó dé yìí kò ní kọ́ lọ́rùn ẹ dákun ẹsẹ̀ wọn ẹkú àlejò. kí gbogbo ẹ̀yin bàbá mi mo kí gbogbo ẹ̀yin màmá mi mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin pé ẹ kú ìtẹ̀síwájú ẹ kú ìtọ́jú ẹni kejì mi ìránṣẹ́ Ọlọ́run olùṣọ́ àgùntàn alátìṣe tí ó ń fi bí ìsílẹ̀ mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún mi láti gbà mí láàyè mo dẹ̀ gbàdúrà pé bí Ọlọ́run ti alátìṣe lẹ́yìn láàrin yín yóò tì mí náà lẹ́yìn láàrin yín ẹ̀mí mọ́ Ọlọ́run yóò dẹ̀ ṣiṣẹ́ bí ẹ ti wá fi ọwọ́ ti alátìṣe lẹ́yìn mo rọ̀ yìí kẹ́ fi ọwọ́ tì mí náà lẹ́yìn lórúkọ Jésù yóò dára fún yín o ẹ ṣé mo dúpẹ́ o. mo fẹ́ kí arábìnrin wa bá mi lọ sí orí keje ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún kí arábìnrin wa kí ó kà fún wa. kò sí ohunkóhun láti ọ̀dọ̀ ènìyàn. kò sí ohunkóhun láti ọ̀dọ̀ ènìyàn. tí ó wọ inú rẹ̀ lọ. tí ó wọ inú rẹ̀ lọ tó èyí tó túmọ̀ sí àwọn nǹkan tó ń jẹ sínú tó ń jẹ sẹ́nu tó ń mu sẹ́nu kò bá ṣe é mu kò bá ṣe tajútajú díẹ̀ ò ń gbọ́. tí ó lè sọ ọ́ di aláìmọ́. tí ó lè sọ ọ́ di aláìmọ́. ṣùgbọ́n nǹkan wọn ni. ṣùgbọ́n nǹkan wọn ni. tí ó ti inú rẹ̀ jáde àwọn wọn ni ní sọ ènìyàn di aláìmọ́. ṣùgbọ́n àwọn èròǹgbà rẹ̀ nínú iye báyìí kí n fìdá mẹ́wàá sílẹ̀ nínú iye tí mo kó sápò kí n fi iye báyìí sílẹ̀ nínú chọ́ọ̀chì àwọn nǹkan mo máa fẹ́ ká lọ sí orí ìwé Málákì orí 3 kó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 8. ènìyàn yóò wá ja Ọlọ́run ní olè. ènìyàn wá ja Ọlọ́run ní olè bí. ṣùgbọ́n ẹ̀yin sáà ti jà mí ní olè. ṣùgbọ́n ẹ̀yin ti jà mí ní olè. ṣùgbọ́n ẹ̀yin wípé. ẹ̀yin wípé. báwo ni àwa fi jà ọ́ ní olè. nípa báwo ni ẹ̀yin ṣe jà wá ní olè. nípa ìdámẹ́wàá àti ọrẹ. ní ìdámẹ́wàá ló sọ ọ́ di olè o. ẹni tí ìdámẹ́wàá rẹ̀ ò pé ò lè rí ọ̀run rere wọ̀. ìdámẹ́wàá rẹ ni Ọlọ́run fẹ́ láti ọ̀dọ̀ rẹ a ó sì gbàgbé ẹ̀ṣẹ̀ rẹ. Praise the Lord. Hallelujah.
kó bá ń gbé fún ọ tó bá ti dé báyìí tó di ó ti mọ ọ̀pá tó ti bá ń gbé jẹ ẹ káàbọ̀ ọba pé bí àpamọ́ ajá tó ọ̀rọ̀ oúnjẹ yìí náà ni mo sọ pé ó fún òde ọ̀rẹ́ mi tí mo sọ fún mi ìyá látòdù tí mo sọ lálẹ́ àná. Ọ sọ fún mi. Mo sọ fún yín bóyá kàn yín fò ní. Ìyá tó wà gbà mí lọ́ọ̀ ìyá rẹ̀ ní okú wọn máa parọ́ mọ̀ àbí òru ànádà aláṣọ ìsáàtì ẹ̀fọ́ ọkàn débi pé sọ pé mo ta yíra ìrù pé gbà náà lọ sọ fún mi àbí mo súnmọ́ ṣé ń wọ̀ lòún sí ìnáwó ní tó fi áwọ̀ kí ló ní ìnáwó kan fẹ́ wọ̀ báyìí. Bábẹ́jì àní bẹ́ẹ̀ bá ti rí mi tí mo bá ti ń ṣe bí eléyìí tí mò ń rẹ́rẹ́ tí mò ń kọ́ dúdú báyìí ẹ jẹ́ kí inú yín ọmọ ọ̀dùn wọn ní bíyàwó bá dáa níta ọkọ ni ẹ béèrè lọ́wọ́ rẹ̀ ó yẹ kí inú yín ọmọ ọ̀dùn ni. Torí èèyàn bá burú wọn ó rí ọ báyìí wọn ò ní mọ̀ pé mò ń tọ́jú ẹ nígbà tí wọ́n fi ọ síbẹ̀ náà ọ̀nà mi ṣe ríre tẹ́bí nígbà mọ̀ bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ náà mo tún ṣe ẹ náà ọ̀nà mi tó fẹ̀ sí. ẹ ṣe sùúrù torí pé èmi àti ẹ fa nǹkan kan láàárọ̀ kó tó di pé mo jáde lẹ́ẹ̀dẹ̀ ọbẹ̀ tí mo ní òsè sí ń lòsè sọ pé ọ sọ pé lánàá òsè oní ní máa yọ̀ lẹ́nu mọ̀ jẹ́ lá mo léwé dùn mọ́ fẹ́. báà ni wọn ò sí láwọn láwọn ṣe wọn sì ti ní oúnjẹ fún yín. Kódà mo fi irú já tó kí gbọ́ngbọ́ngbọ́n. Eléṣù ni wọ́n obìnrin yìí o eléṣù ni ọ́ ẹni ẹ máa sọnù o àwọn sọ pé ojú ọ̀run tó yẹ fò láì fapá kanra wọn tẹ́lẹ̀sọ ẹ̀yẹ ọ̀bá sí bẹ̀ ni o kí ìyàtọ̀ ọ̀run láti lá sẹ́nà ò sínú méjèèjì ẹ́ mo sọ pé wọ́n jẹ́ lọ́rùn lálọ́sẹ̀ olókì pẹ́pẹ́pẹ́ kí ni kí pẹ́pẹ́ bẹ̀. mẹ́ta báà mi ṣé bí kíní ọjọ́ òní mo ṣe bó ṣe lọ. ló ṣe mí kí mo sọ bó ṣe mí èwo. yàtọ̀ sí ijó òní táwọn tọ́jú tẹ́lẹ̀tẹ́lẹ̀. lẹ́nu ẹ ebi mọ bíbí ọjà kọbẹ ọbẹ̀ tí baálé òkè ń jẹ ìyálẹ̀lẹ̀ ò gbọ́dọ̀ sí ẹ́ ìyálẹ̀lẹ̀ tó bá dánwò ẹ bá mi sọ fún pé a fẹ́ sí i. ẹ má jẹ bẹ yín máa o. kí ló olùṣọ́ àgùntàn yín kí ló ṣẹlẹ̀ ẹ tẹ̀ kọ́ fún mi ládàá yẹn náà. ọmọdéla pásítọ̀ ọmọdéla pásítọ̀ ẹ fún mi ní àná. ọmọdéla pásítọ̀. ẹ ṣe ọlọ́run apọ̀yìn lé ẹ jókòó bí àbèjì ẹ jókòó kí ni tó ṣẹlẹ̀ kí ló dé. ó lọ sí lóbìnrin yìí pásítọ̀. mo sọ fún gbàdé mò ń lọ sóko mo ní pé bá mi ṣe bẹ́ẹ̀ lẹ̀ ó yà ló ṣe mo ní wọn jẹ́lá bẹ́ẹ̀ ewédú bá mi ṣe sílẹ̀ pé ewédú ni mo fẹ́ jẹ́ pé ifá mi ọ̀jẹ̀lá o mo wá dé o tẹ̀ tí mo rò òde ó ti ń lọ èèmọ̀ bọ́yọ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ ránṣẹ́ pé o ìdájẹ́ ìwò bẹ̀ ìwò bẹ̀ arápẹ́ ẹni bí ti lọ gan ni ọlọ́mọdé àyílá burú gan kò gbọ́dọ̀ apẹ́ owó gbàtọ́ bọ́ta nulẹ̀ ní ìrẹ́ ìgẹ́ bá rí gẹ́ mọ̀ pé tẹ́fẹ̀ bó ṣe ń bọ́ta lọ bọ́yọ̀ kan lọ́wọ́ ránṣẹ́ pé ń wọ̀n mọ̀ mo sá ka mójú ọ̀nà lẹ́nu ọ̀nà ni adambo lọ ń lọ tó fi di pé o múra gẹ́gẹ́ bí ilé ìkíní kankan wọ́n bá ní pé à ń lò òde o òde tá à ń sì lọ wọ́n fẹ́ sí ìnáwó bẹ̀ ni àwọn olùjọ́ mẹ́fà mo ní òde wo lọ́tẹ́ lọ́jọ́ mẹ́fà ní òde péré kan ẹ̀wọ̀n pèlérè wọ́n má pèlérè kí n tiẹ̀ ń bẹ̀ ọ̀dà ọbẹ̀ tí mo ní kọ́ bá mi sè lẹ́ẹ̀kọ́ kọ́ bá sọ pé àwọn ti sè é mo sọ àṣọ pé ìjẹ́lá ń ṣe láò ọ̀run lá ló ń ṣe o ọ̀run lá àti láyé dákun pásítọ̀ ṣé kí yàtọ̀. ẹ gbọ́ ìyá àbèjì. bó ṣe rí náà ni kò parọ́ ẹ̀ sábà mi bẹ́ẹ̀. ohun tẹ́ ẹ ṣe kù díẹ̀ káàtó ẹ kò kù látọjọ́ ìta tí ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run látijọ́ ìta tí ń wàásù fún yín bíbélì sọ̀rọ̀. nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 22 ó ní ẹ̀yin aya ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa ó ní nítorí ọkọ ní ṣe orí aya gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ ènìyàn rẹ̀ òun sì ni olùgbàlà wa. pásọ ṣé Éfésù ló sọ bẹ́ẹ̀ sọtá sọ̀rọ̀ ayé rẹ sẹ pé Éfésù ló sọ pé Olúwa mo jẹun pé kọ́ máa tẹríba fún sọ̀rọ̀ tẹríba rí yóò sì lọ wọn aṣọ sí kọ tẹríba ní ṣebí náà lè sọ pé Éfésù sọ yìí Éfésù ló ní ọ tẹríba kọ tẹríba náà. Éfésù yẹn náà sọ ń pa tuntun yẹn náà ó ní ẹ̀yin ọkọ ó ní ẹ máa fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ bí ẹ bá fẹ́ràn àwọn ẹ wà yọ àdá bẹ́ẹ̀ bá bá wọn lójú ọ̀nà tẹ́ ẹ bá sá wọn ṣé ìyàwó tèmi lè fẹ́ wá mú. kò lè gbàgbẹ́ kú apá àbẹ̀sẹ̀ mo ti fẹ́ sà. ogun èṣù burú ogun èṣù burú. láàrin òru náà àdá náà ni ó ní mọ yọ tì mí. ohun tí ọkọ yín bá fẹ́lẹ̀ yín náà lọ́jọ́ òjò ṣé màá lọ ya kìkì súnmọ́ mi tí máa lọ ya ní ọmọ sákàkí lọ́wọ́ ti gbogbo ẹ̀ kò sì tún bára dúró àsìkò tí bá ń bọ̀ báyìí ọmọ yẹ. bíbélì sọ pé kẹ ẹ má ṣe yàgò ẹ má sùn sẹ́yìn fún ara yín kẹ ẹ má bàa fàyà gbèrè sílẹ̀ ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin tó ti mọ Ọlọ́run níwọ̀n ìgbà tá a ti so yín pọ̀ mọ́ ọkọ yín ikú nìkan ló lè yà yín
ẹ̀yin náà gbọ́dọ̀ máa fi àìsílẹ̀ gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì ti sọ. Kọ́ríńtì sọ bẹ́ẹ̀ sọ́tà sọ̀rọ̀ ayé lóde àbẹ́mi mọ́kọ́ tí bọ́lá ló fi rán Kọ́ríńtì sí a ó sì náà lọ ẹ̀kọ́ Bíbélì. Éfésù àti Kọ́ríńtì ṣoṣo ní kó pa mí sínú ilé ni. èmi ni Kọ́ríńtì sọ yìí. ṣé kìí ṣe pé ẹ ti mú nǹkan. irú kí mo mú tí kí ni fi ṣe. irú àwọn mú kan béèrè ni bóyá ẹ ti mu tinú kí bóyá kẹ́ ẹ tó lọ sóko àbí ìgbà tẹ́ ẹ tó kó dé. ìgbà tẹ́ ń bá mi sọ̀rọ̀ nísìnyí ẹ̀mí Ọlọ́run fi hàn pé ọ̀pẹ wù lórí mi ẹbí ni mo mẹ́mu. ó dà ẹ jókòó. a fi ọmọ díẹ̀ fún mi. mo fún yín lọ́wọ́ náà ní tí ì bá ṣe yín ìwà ti ní sá. ọ̀dọ̀ ẹ̀ wá mọ́ bínú. apáde ń gbé tí kámẹ́rà yìí kò lè kámẹ́rà máa pọ̀ ti bọ́ lẹ̀lẹ́. ẹ̀dàkùn ẹjọ́ ń bàbá mi jù. ibo ti ti bọ̀. ẹ bẹ̀ ìyàwó ẹ bẹ̀ ọkọ yín pé kọ́ má bínú. a pè tó kùnkùn mi gẹ́gẹ́ tó débi ni èlé gbọ́rọ̀ sí lẹ́nu. ẹ dákun tẹ́tìrì kò lè kúnlẹ̀. ẹ dákun. ẹ bọ́ wájú mi ni kò wá bẹ̀ mí tí Kọ́ríńtì àti Éfésù sọ ní kò sọ ọ́ ṣe fún mi. ẹ náà bọ́ wájú wọn ẹ má wulẹ̀ kúnlẹ̀ dì mọ́ nǹkan. má dì má mi má dùn ọdún mọ́ kúndọ́ pa mí ọdún mọ́ tó ti rí pàṣẹ fún wa kí ọ̀rọ̀ yìí. Oníṣẹ́ Ọlọ́run ni tàbí mámúni Bíbélì sọ́dún Kọ́ríńtì kejì orí kẹfà ẹsẹ̀ kẹrìnlá sí kejìlélógún ó ní ẹ má ṣe fi aláìníṣo ẹ má ṣe bá aláìníṣo sí òkùnkùn kẹgbẹ́ pọ̀ gbogbo àwọn tí ń ṣe òòṣà Bíbélì ní àwọn àwọn kẹgbẹ́ ó ní ìdàpọ̀ kí ni tẹ́bílì Ọlọ́run ní pẹ̀lú tòṣà gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ bá bọ̀ òòṣà ọ̀rọ̀ náà ní kí n sọ pé kẹ́ ẹ lọ fòṣà bí bọ́lẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ gbé egun ẹ lọ fi sílẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ gbẹrẹ ẹ lọ fi sílẹ̀ nígbà tó bá yẹ lórí ọ̀nà ẹ̀gbọ́n ọmọ dàdó ẹlòmí ń jẹ ẹgbẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ èrò ó lè sin ọlọ́run pẹ̀lú mọ́mọ́rì Bíbélì sọ bẹ́ẹ̀ Jésù bá tiẹ̀ sọ ọ́nà ìlú tàbí pàṣírì ó ní mo wí fún yín tó tó bẹ́ẹ̀ bá lórúkọ àgbègbè yín ló ṣe wí tó bá bọ̀ ọ̀sà tó tún mu ọtí tó ń lọ ọtí mu alàgbà àjọ tí ń yọ ọtí mu ọ̀gọ̀rọ̀ yín lẹ lórí gbùrùgbùrù ẹnu ní sẹ̀kẹ̀tẹ̀ ẹnu ọtí pẹ̀lú agbọ́gbọ́ ẹ wà máa bọ̀ ṣọ́ọ̀ṣì ẹni ẹ wà dùn sókè Bíbélì sọ wípé gbogbo ẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ yóò ṣègbè bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọ̀rọ̀ náà bẹ̀ sọ pé ọ̀rọ̀ náà yé o alàgbà ìbẹ̀rẹ̀ lójú kan ló sọ̀rọ̀ Bíbélì ló sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ náà bẹ̀ sọ pé Kọ́ríńtì kìíní orí kìíní ẹsẹ̀ kejì lóru ó ní bẹ́ẹ̀ lọ́wọ́ àgbélébù fáwọn tó ṣègbè ṣùgbọ́n fáwọn tí a gbàdà àgbà ọ̀rọ̀ mi ọ̀rọ̀ náà ń pẹ́ gbogbo ibà sí òkú àdá ẹ̀bọ́ ìlẹ̀kẹ̀ owó ẹ̀bọ́ tẹsẹ̀ ẹ̀bọ́ ti ọrùn ẹ̀fà yẹlẹ fún Jésù lóòótọ́ kẹ́ẹ̀lẹ́ ìjọba ọ̀rọ̀ Jésù ẹ̀já àdúgbò. ọ̀rẹ́ wa dákun ṣe é mi lọ́nà. bàbá jẹ́rí bàbá olúwàkàndá olúwàkàndá àbọ̀ òrìṣà gbà mí là òrìṣà gbè mí òrìṣà yẹ mí òrìṣà kẹ́mi. pẹ́sọ̀ wọ́n ti tọ́jọ́ mẹ́ta tó ti ń fàwọ̀ èbó jẹun kò fọ́ lọ́wọ́ rẹ rí. èèyàn bẹ̀rẹ̀ sí ó fi fésù bẹ̀rẹ̀ ọmọ tó ní fésù lẹ́sẹ̀. ọ̀nì tó bẹ́ẹ̀ náà ló béèrè fún wọ́n rí. ọ̀jẹ̀ jọ́ọ̀nù ọ̀jẹ̀ Peter ọ̀jẹ̀ Joshua oúnjẹ ìgbẹ̀yìn lójú nínú fáwọn tí yóò kọ̀ rẹ̀ jáde. Jésù gangan tí wọ́n fúnra rẹ̀ ń gbèjà lọ́lọ́ nínú fáwọn tí yóò jáde jẹ́mi ó sùn ní jẹ́ lójú fá. etí rẹ̀ di àbọ́là ọgbọ́n. pásọ etí rẹ mélòó wàásù tòní ọkàn díẹ̀. fẹsẹ̀ ilé ọwọ́ àfẹ́ ọkàn díẹ̀. ìwọ ọmọ tí gbogbo wa fẹ́ràn. ẹgbọ́ ẹ̀yìn ìjọ ẹgbọ́ ẹ̀yìn ọmọdé ìkàwé bí a bá yọ jí fóònù Jésù kí ló kù. èrè ìlú kú rẹ̀. tẹ́tẹ́ kì í ṣe bẹ́ẹ̀ pẹ́ tira wọn. bẹ́ẹ̀ni àbí ẹ wà nínú o. ebi lórí pàtẹ́ bíi ni Jésù pọ̀ ti somi dọ́tí wáìnì. tàbí òbí bẹ̀rẹ̀ gbogbo bí ẹnu kẹrin ìwọ tí gbogbo òun fẹ́ràn ọ̀fẹ́sẹ̀ ilé wa fẹ́ nù. àìsàn ọkọ̀ wa kan bá ọ ìmọ́lẹ̀ láyé ìmọ́lẹ̀ lọ́run
wàràwà bí òjò rọ̀. ẹgbọ́n o. ó bá yé ó sì ṣe ọ̀run ó gbọ́ òun sì ṣe ayé Jésù yẹn ń pè bẹ́ẹ̀ lọ́yẹ ojú bá rẹ̀. ẹgbẹ́jọ ọjọ́ lójú èmi kọ́ pa àwa dénésì lórí ọmọ wẹ́rẹ́ tí wọ́n sọ pé torí ọdún alẹ́ kan lè rí bí ẹni àwọn èèyàn ṣùgbọ́n àwọn làwọn náà fi gbà kó yé yín àwòsàn ò lé mi. ó kọ́ tó aṣọ mẹ́rin ní ẹ̀rọ ọmọ yìí ó mọ̀ fẹ́ nù. mo ti sọ pẹ́ẹ́pẹ́ẹ́ wípé wèrè ní àgbègbè fún àwọn tó ń ṣègbè ṣùgbọ́n fún ẹ̀yin tí àgbàrá àgbàrá ọlọ́run. ẹ bá mi sọ fún mi pé ọlọ́run ẹ bá mi sọ fáyọ̀ láti jèrè ọkà àṣẹ tí mo lọ láti fọ ẹtẹ gbèsù àṣẹ tí mo lọ láti bá ìjọba kò já lórúkọ Jésù ó yẹ ògbọ́ra ó yẹ sọ́gàdà. láti wo. pẹ̀lẹ́ kí ló ń ṣe ní. bàbá ọlọ́gbà fún mi sínú ọgbà ẹgbẹ́ máa sọ gbogbo ọgbà yìí. ẹni kọ́ ọmọ sọnù ọgbà yìí ó fi ọ sọ rí fún yìí ẹrú ló ń ṣe ní. èmi ẹrú. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. èmi ẹrú. bẹ́ẹ̀ ni ọ wà á ká lọ sí tibi tó ti mọ rí jẹ tó mọ rí mu tó mọ rí ná tó mọ rí lò. lọ bàbá ọlọ́gbà tí ni mo gbọ́dọ̀ kó òun ọgbà yìí ibi ló fi mí sọ láti gba mo sì ti wà ń bí kètí ìjà mi kulẹ̀. wọ́n fi ọ sọ inú ọgbà kọ wà ní ogbó yìí tó rò pé wà nílé ayé ní òkùnkùn lọ wà yìí. wà kí lélẹ̀ ìbẹ́pẹ dúdú bí gbèsè ayé rẹ̀ sì rí rè bó ṣe rí rè tí ó yẹ ọ wà á ká lọ síbi tí ìbẹ́pẹ pípọ́n tó wà tó ti mọ̀ rí jẹ tó mọ̀ rí mu tó mọ̀ rí ná tó mọ̀ rí lò sóyè ọ tó jẹ́ pé gbogbo nǹkan àlùmọ́ọ́nì ló wà ń bẹ̀ só ti yé ọ tẹ̀lé mi ká lọ kí ló gbé dání wọ́n fẹ́ pẹran gbébọn ọwọ́ rẹ lẹ̀ ká lọ. òwe lọ̀rọ̀ Ọlọ́run òwe lọ̀rọ̀ Ọlọ́run bọ́lọ́run bá fẹ́ bá mi sọ̀rọ̀ òwe ló máa pa òwe lọ̀rọ̀ Ọlọ́run. èmi kọ́ ikú yẹ lórí mi ikú yẹ lórí mi. wọ́n ọ̀yọ́. a ti kọ́ pé láti àwọn ìgbà tó lè sọ́lẹ̀. lọ́rọ̀